why don't you refocus to city development and forget this rivalry? Now they are all taken to histories that they choose the one they want. Because the Oyo that Owoade is governing is Oyo-Atiba. It was not an empire, it was a city. A city. Yẹku ọ̀gẹ̀dẹ̀ ní mi ọmọ yẹdo. Èyí tó fún pé bí ẹ̀gbọ́n òwúrẹ̀ ọmọ yẹnu. Àkàndọ̀rọ̀ Awíkóńkó ló kọ́ mi. Àjàó àró ni mi Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí. Nílé lóko lódò lẹ́yìn òde. Àánú Ọlọ́run aláyò ní fi sílẹ̀ o. Ẹ ní bòkú ọmọ ńlé wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà ẹ̀dẹ̀ wa. Mo kí gbogbo wa pàkú dédé àkókò yìí. Yóò jẹ́ ìyàlẹ́nu fún wípé akíní Awíkóńkó kí ló dé tó tòwé jọ báyìí. Ẹ̀kún ní ẹbá kún wá. Ọ̀rẹ́ mi Òǹpìtàn Ìbàdàn. Òun ni máa ń kó ìwé sẹ́gbẹ̀ẹ́. Ìwé tó wá kó sẹ́gbẹ̀ẹ́ tí mo rí gbẹ̀yìn. Mo wá rí tí mo gbọ́n tí ń sọ. Wípé ìwé la kó kalẹ̀ yìí o. Ká gbìyànjú ká tọ́jú ẹ̀ ká má jẹ́ kí wọ́n ó rí. Kò wá sẹ́ni méjì tí ó pòwe ọ̀hún mọ́. Bówe bá jòwe ẹni bàbá sọ̀rọ̀ ẹ̀rùjà ń bani ni. Mo ti mọ̀ pé mi náà ni yóò lè parú òwe bẹ́ẹ̀ mọ́. Ló wá jẹ́ kí n sọ wípé ọ̀pọ̀lọ́ ń yé ẹyin ó ń fi pamọ́. Igún ń yé ẹyin ó ń fẹ̀yìn pamọ́. Aláǹgbá ń yé ẹyin ó ń fẹ̀yìn pamọ́. Àtọ̀pọ̀lọ́ àtẹ̀yìn ẹ̀ wọn ò ṣeé ṣe bẹ́ẹ̀. Àti igún àtẹ̀yìn ẹ̀ wọn ò ṣeé ṣe bẹ́ẹ̀. Àtàláǹgbá àtẹ̀yìn ẹ̀ wọn ò ṣeé ṣe bẹ́ẹ̀. Ló wá jẹ́ kí n sọ wípé aṣọ tí àlejò wọ̀ tí ń sọ̀jìká onílé ní lílò ni ò tí ì kàn. Mo wá ní ó nìkan kọ́ ló níwèé. Ó nìkan kọ́ ló kówé jọ. Challenge ń ló bí ọ̀pọ̀lọpọ̀ òwe tí ń bẹ ń bì yìí. Èmi ni mo challenge àwọn ọmọ fẹ̀. Pé tó bọ́ bá wù yín ẹ kó tàn bóde. Tó bá sì wù yín ẹ pàtàn bá bẹ́. Èmi ìkúkú sọmọ fẹ̀ ní tó bá wù wọ́n kan fojú yín rí. Ilé Ifẹ̀ wá ní kí ló ṣubú ti àwọn. Wọ́n wá kó ìtàn tá a wí jáde lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ bá wò dáadáa ẹ rí i pé àwọn tó jódìdí ìwé ń bẹ ńlọ wà lókè yìí. Àwọn tó wà ń sàlẹ̀ yìí wọ́n yìí ṣe odidi ìwé. Odidi ìwé ni lọ́dọ̀ àwọn tó ní ṣùgbọ́n ẹyọ kọ̀ọ̀kan ni kò ṣeé fi ilẹ̀. Mo máa ń láti lọ scan ẹ̀ kán bá mi páàkì ẹ̀ padà kó tó di odidi ìwé padà. Tẹ́ bá wá wò dáadáa eléyìí tó lékè yìí ẹ rí i pé ó ti ń gbó volume 1 ni. Ó dé volume 13 bó ṣe wà yìí tọ́jẹ́ ẹyọkan yìí. Volume 1 lélẹ̀ yìí ó dé volume 13 njó látò jẹ́ tán. So láti wá fi hàn ọ̀rẹ́ mi Òǹpìtàn kó lè mọ̀ wípé bíṣọ ẹni bá ta àádọ́ọ̀bù jẹ ni n ò ṣe wèrè mọ́ inú ẹni ní gbé. Agbájé lówó bá bẹ́ẹ̀ lóògùn àǹfààní ìran tiwọn nìkan ni. Àkàndọ̀rọ̀ Awíkóńkó mo kí gbogbo ọmọ káàrọ̀ òjíire lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ bá gbàgbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni fọ́nrán kan jáde ìfọ̀rọ̀wánilẹ́nuwò ìfọ̀rọ̀wérọ̀ bàbá wa ọ̀jọ̀gbọ́n nínú àwọn òǹkọ̀tàn Prof Toyin Falola. Wọ́n sọ àjọsọpọ̀ pẹ̀lú òǹwádìí kan lórí ètò. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ ó wá di tí gbogbo ọmọ káàrọ̀ òjíire ń gbé káàkiri. Ṣé ẹ gbàgbé pé lọ́dọ̀ tèmi ẹkún ni mò ń bá kún wá. Ọ̀rọ̀ tó jáde lọ́yọ̀ọ́ lèmi ò fi sọ̀rọ̀. And I trust àwọn ará Ọ̀yọ́ every slight opportunity wọ́n máa try láti eat Ifẹ̀. Ọ̀dà bẹ́ẹ̀ èèyàn bá wá sọ̀kò sórí òrùlé dandan ni kó nílé ọ sọ̀rọ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti sọ̀kò sífẹ̀ dandan ni ọmọdékùnrin òun tí wọ́n ń pè láwíkóńkó òun yóò fẹ́ sọ̀rọ̀ dandan ni wọ́n mọ̀ pé mo máa sọ̀rọ̀. Torí wọ́n ń bú yẹ wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kúre ò tí ì pé
ọjọ́ ọkú ẹ ti pé ìwọ ló ń yẹ ẹ́. now wọ́n wá sáré sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ni wọ́n kọ́kọ́ fi wọlé ká tó wọ fídíò Professor Toyin Falola nínú ọ̀rọ̀ tí bàbá wa sọ náà ni o àwọn interpret ẹ̀ ọ̀nà tí wọ́n gbà interpret ẹ̀ àtẹ̀jáde tí wọ́n fi ìta Ọ̀yọ́ Legacies ń ló post gbogbo ẹ̀ ṣé ẹ gbàgbé mo ní ọ̀rọ̀ tí wọ́n bá sọ ní máa ń mú èsì wá látọ̀dọ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kì í ṣèmi ni mo orchestrate ẹ̀ yàtọ̀ sí pé ńgbà tó bẹ̀rẹ̀ ńbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ èmi mo bẹ̀rẹ̀ rẹ̀ ẹ̀já gbójú ayọ̀ sókè ẹ̀já kọ́jọ wo àwọn ọ̀rọ̀ tí wọ́n fi síta yìí ná látọwọ́ Ọ̀yọ́ Legacies eléyìí ó ní let's gather here and take some history lessons. The truth hurts, but it is still the truth, not all those accidental historians. Today, all across the world, from the departed and the living, the works of Professor Toyin Falola have remained legendary as an authority on history, including Yoruba history. Now, tẹ́ bá wò dáadáa nísìnyí ẹ máa rí i pé Ọ̀yọ́ Legacies ní orúkọ tó wà níbi tó ti jáde ó gbé fídíò àwọn bàbá wa síbẹ̀ mo screenshot ẹ̀ láti post ẹ̀ síbí báyìí lórí program tán pè ní State Affairs with Edmond Obilo. Now lọ́kàn Ọ̀yọ́ Legacies ó rò wípé history favour àwọn nínú ọ̀rọ̀ tí Professor Toyin Falola sọ àbá tú palẹ̀ nísìn jáwò kejì. Now ìkejì nínú àwọn ìwé ọ̀hún tó jáde òun ní eléyìí when you tell the truth you will not have many friends gẹ́gẹ́ bí irú tèmi báyìí tí ọ̀jẹ̀ ń lọ́rẹ̀ẹ́ because not everyone can endure the truth. Because for every lie, there is always need to tell another lie to cover another lie to cover another lie, and lies continued. Lamba àgbélẹ̀rọ ìtàn irọ́lábí awí kótókótó awí kátikàti alárekereke ń jẹ́ wàá mọ̀ pé forúkọ mi sí gan òpùrọ́ gbogbo will continue despite all hard evidences. Edmond Obilo and Professor Toyin Falola engaged each other, and Oyo does not need to pay them to tell the story after all many how, but they are trying to change the narrative by trying to manipulate all unsuspecting people. After all, it's in the book from Alawiye to all the books of J.F. Atanda, Saburi Bi Obaku, Toyin Falola, and many other erudite scholars. So ilé tó wà ń sàlẹ̀ ohun if it was not an empire màá mú jáde wá fún yín complete wọ́n yá bá ń gbé sí kejì sílé tó tún kàn. Okay, if it was not an empire major points here nínú ọ̀rọ̀ yẹn náà lélẹ̀ tí mo jáde o ó ní Ọ̀yọ́ Legacies náà ló post ẹ̀ if it was not an empire like Ọ̀yọ́ and Ìbàdàn Oranmiyan dynasty is over in Ọ̀yọ́. Ṣé ti rí nísìn ó rò pé tàn yẹn fẹ́ fún àwọn tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Professor Toyin Falola ń sọ yìí wípé ìran Ọ̀rànmíyàn ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ó ti parẹ́ kù lọ́yọ̀ kò sí ń bẹ̀ mọ́. Bàbá ìwà establish ẹ̀ ó tún wá ń sọ̀rọ̀ sí mi ọmọ wípé tí mo ti sọ náà ni bàbá tó gbẹ́sẹ̀ lé ni bàbá establish mọ́. Ta ló wá wà vindicated ṣé mi ni àbíwọ bá ń gbé bẹ̀ padà. So okay, if it was not an empire like Oyo and Ibadan, Oranmiyan dynasty is over in Oyo. Awolowo needed a story to elevate Ife and politically unite Yorubas. He went on to say the stories of Ife were largely fictions, just like that of the Bible. The host is from the east yo. Now, lọ́kàn ẹni ó rò wípé ọ̀rọ̀ yẹn fẹ́ fọ́ Ọ̀yọ́ ṣùgbọ́n gbà tí mo bá tú àtúpalẹ̀ rẹ̀ tán
wọ́n mọ pòsíṣàn bíi tí wọ́n wà játún wọlé tó tún kàn. Now, Ife was sacked twice in 19th century by Modakeke and Ibadan. Ṣé ẹ wá gbàgbé pẹ́mi Àkàndá wá lọ́jọ́ kan mo sọ wípé Mọdákẹ́kẹ́ àti Ìbàdàn Mọdákẹ́kẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Ìbàdàn pé wọ́n ń gbógun ti Ilé-Ifẹ̀. Ọ̀rẹ́ mi òǹpìtàn Ìbàdàn yìí ó jáde ó takò ó ṣe ló ti ẹ̀ ń rẹ́rìn lórí program ńjọ́ yẹn ń pé wọ́n tún ti dé o ìgbà wo ni Ìbàdàn ràn Ilé-Ifẹ̀ lọ́wọ́ láti gbógun ti ìgbà wo ni Ìbàdàn ràn Mọdákẹ́kẹ́ lọ́wọ́ láti gbógun ti Ifẹ̀. Mo ń láti jáde padà pé kì í ṣe Ìbàdàn sìn Ìbàdàn gbà yẹn ni. So òun náà ni Professor Toyin Falola ló ti fìdí ẹ̀ múlẹ̀ yìí bá ń gbé sí padà. Ife was sacked twice in 19th century by Modakeke and Ibadan. Ife people shouldn't be telling the story of Oduduwa, the kingdom of Oduduwa, the kingdom Oduduwa built in Ife, not current one in Osun. Bàbá ò ever sọ bẹ́ẹ̀. Wọ́n fàfikún eléyìí ni fell and buried long time ago. Ife people should start Ife story from how Aláàfin and his Bashorun Ogunmola resettled Ife refugees in this current location. Let's gather here and take some history lessons. The truth hurts. Ibi tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. So now èwo ló tún kù? Èwo ló kù? So okay gbogbo ẹ̀ náà nu ọ̀dà ẹ má jà lu àmì fàágùn fún àwọn ọ̀rẹ́ mi ní lọ́kàn wípé n tiẹ̀ wá mọ̀ mi ìwo kínní yẹn wípé orúkọ mi tiẹ̀ wá ń bẹ ọ́ kárí orúkọ mi eléyìí túmọ̀ sí wípé whatever tí n bá sọ kì í ṣàṣejù sẹ̀ríà ni. Now ẹ já wo fídíò Professor Toyin Falola kí n tó wá reflect lórí ẹ̀ níwọ̀nba. God bless you. Mi ìfẹ́ lu àmì fàágùn fún. God bless you. You know, as a historian, help us resolve this issue. The rivalry between the Aláàfin and the Ooni, what is it about? Well, I can resend it to you. Before Owade's installation, I wrote for him a long piece. And one of the things I said is, forget this rivalry. Move in the direction of development. The road leading to Oyo is under construction. The road going to Ife is terrible. How can you drive a Rolls Royce on that Ibadan Ife road in the name of God? The Ooni does that. But you know what that means. So, if you ask me to go to Ife today, I will say I'm not going. So, I said, why don't you refocus to city development and forget this rivalry? Now they are all taken to histories that they choose the one they want. Because the Oyo that Owoade is governing is Ojú-Abẹ. It was not an empire, it was a city. A city. The empire had fallen. That collapsed. Broken into pieces, of which Ibadan was one. That collapse was led by the Fulani attack. Was triggered. It was triggered by the Fulani crisis because they subsequently control Ilorin. And then they launched a series of invasions. It has to do with Alimi. Yes. So when that empire collapsed, people fled in different directions. And the small segment went to now what you call Oyo. It was not an empire. Governed by Atiba. The people who become Aláàfin now are Atiba's children. Descendants of Atiba's children, two families. It was not the Oranmiyan Empire. Oranmiyan Empire is gone. It's gone. But if Owoade now wants to tell the story, he will tell the story of the empire, not of Oyo Atiba. You understand? Mo nígbàgbọ́ pé ti gbọ́rọ̀ tí Professor Toyin Falola sọ máa mú word to word bit by bit gbogbo ohun tí bàbá sọ pátápátá láì yọ̀rọ̀ kan kù níbẹ̀. Now
Mr. Edmond ògbóǹtagí nínú àwọn tó máa ń fi ọ̀rọ̀ wá àwọn ọ̀jọ̀gbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ àwọn èèkàn láàrin ìlú àwọn olóṣèlú lẹ́nu wò ni. So ó béèrè lọ bàbá Professor Toyin Falola pé ìjà àgbà láàrin Ọọ̀ni àtàláàfin gẹ́gẹ́ bí òǹpìtàn kí wọ́n bá wa dá sí i. Because tá a bá sọ pé jàgbá ń bẹ láàrin wọn àwọn tọ́rọ̀ òye ká mọ̀ pé wọ́n ló pònú àwọn tọ́rọ̀ òye ọ̀rọ̀ kì í yé wa bákan náà lójú ìwòye tiwọn wọ́n rò wípé kò síjà kankan láàrin wọn pé lè tá à ń ṣe yìí a fi ń dájà lẹ̀ láàrin wọn ni míwá àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀ àwọn àgbàlagbà mọ̀ àwọn tí wọ́n tó bàbá fún wa wọ́n mọ̀ pé jàgbá ń bẹ láàrin wọn ó wá kẹ́ntì ọ̀sọ́ ṣùgbọ́n nísìn tá a ti wá sọ tó ti wá di pé ó ti di kárí ayé aṣọ ń ṣúgà afẹ́fẹ́ ti fẹ́ fùrọ̀ adìẹ ti hàn síta kálukú wá bẹ̀rẹ̀ sí ní sọ ìhà tó kọ sí wọn àti bó ṣe rí lójú wọn ẹ já mú bit by bit. Bàbá Toyin Falola wọ́n dáhùn by I wrote him a long piece and one of the things I wrote forget this rivalry. Ìyẹn wà nínú àpilẹ̀kọ tí mo kà nígbà tí mo ṣe live tí mo ní Professor Toyin Falola kọ. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí lẹ́yìn ètò náà send message sí mi pé àpilẹ̀kọ tí mo kà yẹn kò síbi nǹkan tó ti fẹ́ fọ Ilé Ifẹ̀ pé Ọ̀yọ́ àti Aláàfin ló gbé lárugẹ mo wá ní mo mọ tí mò ń ṣe mo fẹ́ establish ẹni kó wà on record pé nígbà báyìí o ẹnìkan báyìí gba ọba Owoade nímọ̀ràn ìgbà tí wọ́n fẹ́ kọ́ wọn láwọn kọ́ sí ọba Owoade like open letter wọ́n sọ pé àwọn dá sọ̀rọ̀ Ilé Ifẹ̀ àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ àti Ọ̀yọ́ tàbọ̀ Ọ̀ọ̀ni àtàláàfin wọ́n kọ́ sí Aláàfin Owoade ńgbà tí wọ́n píìkì ẹ̀ tọ́gbọ̀ pàṣẹ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé tí wọn ò tí ì wúyè rárá ní January. So now àwọn wá sọ pé kó gbàgbé nípa ìjàgbá o move in direction of development mọ́jìjàgbà ojú ọ̀nà tó lè mú ìdàgbàsókè wọlé wá sí ìlú Ọ̀yọ́ nìkan gbájúmọ́ ǹjí ó mú ìdàgbàsókè wọ ìlú Ilé Ifẹ̀ ńlọ ní ti Ilé Ifẹ̀ gbájúmọ́ bó lórúkọ Ilé Ifẹ̀ ò ṣe ní parẹ́ bó ni ó ṣe wà lókè káàkiri àgbáyé tí wọ́n fi máa rántí Ilé Ifẹ̀ wípé orírun ran káàrọ̀ òjíire ni ńlọ ní gbájúmọ́ lára rẹ̀ ni dídálé ìtajà sílẹ̀ káàkiri tí wọ́n pè ní Ọ̀jájá mall Ọ̀jájá supermarket Ọ̀jájá hotel Ọ̀jájá ilé Ọ̀jájá tọ́hún kò sí bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀ Ọ̀jájá tẹ̀ ní bèrè pé ta ní jọ́ Ọ̀jájá wọ́n mọ̀ wípé Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ni wọ́n ń jẹ́ Ọ̀jájá lára ẹ̀ ní ti yunifásitì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá ní táwọn gba ọba Owoade níyànjú láti ṣe nu o move in direction of development the road lead to Ọ̀yọ́ is under construction the road to Ifẹ̀ is terrible bàbá yìí ní ojú ọ̀nà tó lọ sọ́yọ́ kò dáa èyí tó lọ sílé Ifẹ̀ ó burú jáì pé báwo ni èyí ó ṣe wá gbé Rolls Royce gbàrú ojú ọ̀nà Ifẹ̀ síbàdàn Mr. Edmond sọ wípé ṣùgbọ́n Ọọ̀ni ń gbé Rolls Royce kọjá ń bẹ̀ bàbá ní ọ̀rọ̀ tó ń sọ ó ti yé wọn bẹ́ẹ̀ yẹn pé ṣùgbọ́n tán bá invite Onílé Ifẹ̀ náà wọ́n sọ pé kó wá sílé Ifẹ̀ ó lè sọ pé òun ọlọ́ torí ojú ọ̀nà yóò mọ̀ bá ń lẹ́rù now so how can you drive a Rolls Royce on Ife Ibadan road and when if you ask me to go to Ife today I may say I'm not going àwọn lè sọ pé àwọn ò lọ why don't you refocus to city development and forget the rivalry Aláàfin Owoade ni wọ́n ń bá wí bẹ́ẹ̀ yẹn pé kí ló dé tó tún èrò ẹ pa kó lórí ìwọ́jú mi èmi ò jù ọ́ kó bẹ́ẹ̀sì ọ̀rọ̀ ẹ lórí kí ni yóò mú dàgbàsókè wọ ìlú Ọ̀yọ́ wá bó o láṣẹ lámì tá a lápa láàrin ìlú tí ń bẹ ńlẹ̀ káàrọ̀ òjíire lónìí ká gbàgbé Ọ̀yọ́ empire tó ti ṣubú sẹ́yìn ká gbé Ọ̀yọ́ Àtìbà yìí lárugẹ. So now they are all taken to history. Ẹ gbọ́ bẹ̀yẹn dáadáa o gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ń gbọ́ mi o. Now they are all taken to history that they choose the one they want.
tẹ́ bá gbọ́ mi dáadáa sẹ́yìn èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ wípé ìtàn tó sọ̀rọ̀ lọ síbí ó lè sọ̀rọ̀ padà síbí torí pé ìtàn dàbí pé kéèyàn lọ kán sọ pé káwọn student kan wá ṣe project lórí same topic àwọn kan gba bí àwọn kan gba bí àwọn kan gba bí àwọn kan gba bí kálukú wọn wá mú àbájáde wọn wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìtàn ṣe jẹ́ ìtàn ò kí ń lójú kan òpònú èèyàn ni máa ń sọ̀tàn tí ó wá rò pé ojú kan tó ń ti sọ yẹn náà ni gbogbo òtán gbà wá torí pé eléyìí tó kọjú sí ọ ọkọ ẹ̀yìn sẹ́lòmíì bí wọ́n ṣe ń kọ́ láti wájú lẹ́lòmíì ṣe ń kọ́ látẹ̀yìn pé àìwájú ẹni tí mò ń kọ ẹ o orí pọn gbá tàbí wájú ẹ moderate ẹni tí ń kọ́ látẹ̀yìn lè sọ pé ó lẹ́gọ píún so bí gbogbo àwọn nǹkan yìí ṣe wà láàrin ara wọn nìyẹn ní tí bàbá Falola náà sọ nìyẹn pé kálukú yan ìtàn tó fẹ́ láàyò ìtàn tó yọ fẹ́ ńlọyọ yàn láàyò eléyìí tá a fẹ́ ńlá yàn láàyò now because the Ọ̀yọ́ that the Owoade is governing is Ọ̀yọ́ Atiba kì í sọ Ọ̀yọ́ empire mọ́ Ọ̀yọ́ tí Owoade ń ṣe alákòóso ẹ̀ lónìí o Ọ̀yọ́ Atiba ni o it was not an empire it was a city kì í ṣe empire mọ́ empire ti lọ city ni Ọ̀yọ́ tá wà nísìn now so Mr. Edmond wá béèrè wípé the empire had collapsed bàbá ní yes broken into pieces which Ìbàdàn was one pègbà tí Ọ̀yọ́ empire fọ́nká tó pín yẹlẹyẹlẹ nínú ẹ̀ ní Ìbàdàn ti dìde kò túmọ̀ sí pé ìdìde Ìbàdàn pé ọmọ Ọ̀yọ́ nìkan làwọn ti ń bẹ ń bẹ so bàbá wa ní the collapse was triggered by the Fulani attack crisis. So, because they subsequently controlled Ilorin and they launched a series of invasion. ń sọ̀rọ̀ nípa àwọn Fulani ní ìgbà lọ́wọ́ tí wọ́n ti gbàkóso ìlú Ìlọrin tọ̀tún tòsì tíwájú tẹ̀yìn ni wọ́n ń kógun jà wọ́n fẹ́ wàhálà láyìíká wọn ọmọ káàró òjìrè tó wù kó lè wà láyìíká wọ́n fẹ́ kọ́ńkà wọn kí wọ́n gbalẹ̀ wọn torí pé ajédé kì í jẹ̀ kán mọ́. So and they launched a series of invasion. So when that empire collapsed, people fled in different directions. Brother mi, Ọ̀yọ́ legacies, o rò pé ó fẹ́ fọ yín kò fẹ́ fọ yín. People fled in different directions. Gbogbo àwọn tó kú l'Ọ́yọ́ kálukú forí lébi tó rí gbà. Lára wọn làwọn tá a dorí kọ̀ náà fẹ́ padà. Lára wọn làwọn tí wọ́n lọ káàkiri ilẹ̀ káàró òjìrè tógun lé ńgbà tí ilé bá ti wó kò síbi táwọn tí ó ń gbénu ilé ọ̀hún ó gbé mọ́ kálukú wà bòmí ṣàtìpó ni. So wọ́n ní and a small segment went to now what we call Ọ̀yọ́, and it was not an empire. A small segment, ìpín kékeré, àkójọpọ̀ èèyàn kékeré ni wọ́n débi tá à ń pè ní Ọ̀yọ́ lónìí. Ṣùgbọ́n Ọ̀yọ́ tí wọ́n dé o kì í ṣe empire tí wọ́n ti kúrò o. Empire tí wọ́n ti kúrò ó ti di ìgbàgbé. Sísọ rẹ̀ nínú ìtàn lásán ni. Bẹ́ẹ̀ bá gbàgbé ẹ lọ tú ètò tí mo ti ṣe ń bẹ̀rẹ̀. Mo ní kò sí nínú wa tí ó gbàgbé Ọ̀yọ́ empire. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ nǹkan tí wọ́n máa kọ́ nílé ẹ̀kọ́. Fall of Ọ̀yọ́ empire, fall of Roman empire, fall of Kinika empire, ìtọ́ dà nìyẹn. Ní ṣe pé ká wá jókòó wípé ìgbésí ayé tá a gbé lẹ́mpáyà yẹn, ìgbésí ayé tó jẹ́ pé ìran tiwa gan kọ́ ló gbé, ìran tiyín gan kọ́ ló gbé. Torí pé ìran tí ó ṣẹ́kù nísìn kò sí Ọ̀rànmíyàn ń bẹ̀ mọ́. Ẹ̀yin náà establish ẹ̀ pé bàbá sọ bẹ́ẹ̀. So, and it was not an empire. The people become Aláàfin now. Atiba children. Ńbo ni mo ti wá parọ́ wípé Ọ̀yọ́ tòní o ọmọ Àtìbà nìkan ni wọ́n.
kò síran àwọn kò síran olúewu kò síran òfìràn kò síran egungun ojú kò síran ọ̀rọ̀ ǹgbọ̀tọ̀ níyùn kò síran ajíbóyèdé kò síran àwọn kànràn kò síran ẹnìkankan nu wọn ń bẹ̀ mọ́ lọ́yọ̀ọ́ ìran wọn ti parẹ́ ọmọ Àtìbà nìkan ló wá kù èwo mo wá fi parọ́ ń bẹ̀ èwo lọ́jọ́ ìwé ìtàn jẹ́ ẹ̀fọ́dúnjọ ń bẹ̀. So, when the people become Aláàfin now are Atiba children, descendants of Atiba's children, 2 families. Ẹbí méjì péré, Agúnlóyè àtàlówólódù. Sáwọn nìkan lọ́mọ, sáwọn nìkan lọ́yọ́ ni. Sátìbà nìkan lọ́yọ́. Wọ́n ti pa gbogbo òràn rẹ́. Gbogbo ẹ tó lè bá wọn du ọba wọn ò sí láyé mọ́ wọ́n wá gbé ẹbí mi dìde. So now 2 families bàbá ò sọ pé Agúnlóyè àtọlówólódù èmi mo fi kún pé ǹgbà ó jẹ́ pé bí méjì tó kù náà nu Alówólódù àtàgúnlóyè Agúnlóyè àtàlówólódù ẹjá tẹ̀ wájú ṣùgbọ́n kí n tó tẹ̀ wájú ẹjẹ́ ń tọrọ ìṣẹ́jú méjì lọ́wọ́ yín tí n bá padà dé pẹ̀lú ògo Ọlọ́run á yànnà náà síwájú àti síwájú sí àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ ilé ò ní lé yín ta ọ̀nà ní nà wá wọlé mò ń padà bọ̀. God bless you. Hello everyone, we are here at Alpha Real Estate Phase 2. Where are we located? We are located at Badi Okioyi, Ilorin, Kwara State. We're here to talk about our Phase 2 opportunity. Now, the price is still 500,000 per plot. That's the price. We primarily do business here in this region. Now, another opportunity to also take note of here is the proximity of this property to the express road. The landmarks are remarkable. You have the NNPC, you have the police station down the road, you have the Kwara State Polytechnic, you have the teaching hospital. You can never beat. When we talk about development in real estate and we talk about golden opportunity, those are the things to look out for. Now, we work with professionals. We just don't work in isolation. We have professionals working with us. We have our lawyers, we have the surveyors, we have the engineer, and we have our awesome management team in place that they are ready to walk you through the process. If you are ever in need of any, try to reach us, contact us, 081 68 99 41 68. That's the WhatsApp contact. We also have our email, afabbands@gmail.com. Thank you very much. Now we're going to move to phase 3. Thank you. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ a máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra, ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́, ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ ní ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777. Ẹ bá wà l'Amẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà? Ó ṣeéṣe kó jẹ́ asthma ni, ó ṣeéṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa dìtámì irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbàgbé níbi tá a bá dé wípé the people become Aláàfin now are Atiba children. The people becoming Aláàfin now are Atiba children. Àwọn ọmọ Atiba nìkan ni wọ́n ń jẹ Aláàfin lónìí. Sátìbà nìkan lọ́yọ̀ọ́, ńbo l'Àtìbà ti wá. Àwọn ọmọ Àtìbà mọ ibi tí àwọn ti wá, but wọ́n ní láti sọ fún wa fúnra wọn. Wọ́n ní descendant of Atiba children, 2 families, Agunlóyè, Alówólódù. It was not the Oranmiyan empire, kì í sí Oranmiyan empire mọ́. But if Owoade now want to tell the story, he will tell the story of empire, not Oyo-Atiba. Can you imagine? Nbo wa ló fẹ́ fọ yín, bó ló ṣe fẹ́ fọ yín bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀tàn, ẹ sọ ìtàn Oyo-Atiba. Ìtàn Oyo empire lẹ́ ń sọ. Ìtàn Oyo empire tí ò kàn yín rárá. Ìtàn Oyo empire tẹ́ ẹ̀ tán mọ́. Ẹ ti wà disconnected pẹ̀lú ẹ̀.
ńlẹ̀ ń sọ misplaced priority náà ń pè léyìn kẹ́yìn ó torí pé bàbá ẹ̀ ò lówó lọ́wọ́ kó adopt sí bàbá oníbàbá àbí kẹ́yìn ó torí pé ìyá rí ọ̀rẹ́ wà tàbí mọ̀mọ́ ẹ̀ ní ìpèníjà ara kó adopt ìyá oníyá lọ́jọ́ nǹkan ẹ̀yẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí nígbà tí wọ́n bá deny bàbá tiẹ̀ ńlọ jẹ́ ń pé ilé Oòduà àtẹ́lẹ̀ kọ́ sínú palace wọn tó bá jẹ́mi ilé Àtìbà ni màá kọ́ láti promote orúkọ Àtìbà ẹlẹ́ẹ̀tàn mọ́ Oòduà because n tó kà tí yẹn kọjá rí lẹ́ẹ̀kan ni pé fiction nìtàn Odùduwà mò ń bọ̀ wá ṣàlàyé fún lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú fídíò Professor Toyin Falola náà but unfortunately tí n bá ní kí n mẹ́nu lé nísìnyí ètò yóò ti pọ̀ jù ní ó fi lápá kejì n ò sì wá ní dáńlágara pẹ̀lú apá kejì náà àákò tá a dé yìí àákò tí a ti máa ní sùúrù ni gbogbo ẹ̀yin tẹ́ bá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ bàbá wa Professor Toyin Falola mo mọ̀ wípé yóò wù yín láti gbọ́ sáìdì ọ̀dọ̀ tèmi lórí ẹ̀ because àwọn ọmọ Ọ̀yọ́ náà kọ́kọ́ fò jáde tí wọ́n ń pín káàkiri tí wọ́n ń ṣọ́ ẹ̀ káàkiri sí ẹ̀ káàkiri pé ojúlówó ìtàn rèé òótọ́ ni ó korò ṣùgbọ́n eléyìí tí mò ń sọ ẹ mọ̀ pé òótọ́ ni àbí ó máa tó já ìjọ yín lójú láti mọ̀ pé òótọ́ ni. mo kí gbogbo ọmọ káàrọ̀ òjìrì lẹ́ẹ̀kan sí i àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o wàhálà àti ìdààmú bí ti ògó kéré mọ bí iná gún kò ní kàn yín lágbára Ọlọ́run tí wọ́n bá ń pè ní mẹ́ta òní ní ìbàjẹ́ òní kàn yín bó ti wù kọ́ wọ́n tó ìgbàkígbà tí wọ́n bá ń pín oríire tí wọ́n ń pín ìdùnnú tí wọ́n ń pín ayọ̀ tí wọ́n ń pín ìgbéga tí wọ́n ń pín owó ńláńlá ẹ máa rówó rà iyekíye tí wọ́n bá pè é kó jẹ́ billions kó jẹ́ trillions of naira ẹ máa rówó rà Àkàndọ̀rọ̀ Awíkonko lórúkọ mi ẹ like ẹ follow page mi lórí Facebook Awíkonko television ẹ jọ torí Ọlọ́run ẹ bá mi like ẹ bá mi follow page yẹn Awíkonko television Awíkonko television ẹ subscribe sí YouTube channel mi Awíkonko TV Awíkonko TV ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sí eléyìí lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. ẹ má gbàgbé o ìwé tí mo kó síbí yìí láti jẹ́ kí ọ̀rẹ́ wọ́n mọ̀ wípé aṣọ tálejò wọ̀ tí ń sọ̀jìká onílé ní lílò ni ò tí ì kan mi ò tí ì wọnú kankan nu gbogbo ẹ̀ and let me tell you this kò sí nínú àwọn ìwé yìí tí ń sun lé mi o kò sí nínú ẹ̀ tí ń sun lé mi mo rè kó wá lónìí níbi tó wà ní ẹ̀dá Ọlọ́run kan ò sì lè mọ́ bẹ́ẹ̀ torí mi ò kí ń fìwé ṣeré ẹ má fọkàn sí pé inú ilé ló kúkú kò sí nǹkan irọ́ òfo lẹ bá ijọ́ kejì ọjà so èmi náà gọ̀ débẹ̀ because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń gbà mí níyànjú máa ń gbà mí nímọ̀ràn àwọn Mr. Awíkonko àwọn ìwé tó wà lọ́wọ́ yín yẹn ẹ má fi ṣeré o ẹ má kó sí tòsí o ẹ má kó sínú ilé yín o mo ní mo gbọ́ ìmọ̀ràn ńlá lẹ fún mi èmi náà sì jẹ́ kó nù ilé àlọ́ Olódùmarè ò ní fi sílẹ̀ lágbára Ọlọ́run apá kejì ń bọ̀ láìpẹ́ láì dá yín lágara mi ò ní wá yín tiẹ̀ ní wá mi tì àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra ó dàárọ̀ ó dàbọ̀ ó dọ̀sán ó dalẹ́ àákò tẹ́ ẹ bá wà àtúnláǹfààní àti ìpàdé ó dàbọ̀ báyìí gàrí o. Awíkonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awíkonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awíkonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà, àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni. Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan
nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.